Olúgbòho nìkan lọ́ba nílùú Ìgbòho tí àwọn colonial masters tí wọ́n sì fọwọ́ sí tí wọ́n sì fún wa níwèé ẹ̀ as a village head. No other person. Alẹ́ pàtàkì gbogbo ayé mọ̀. Alẹ́ pàtàkì sì ń bẹ nínú ìgbìmọ̀ lọ́balọ́ba láti ìpìlẹ̀ wá. Ìtàn ni wọ́n fi tẹ̀lé, wọ́n fi constitution tẹ̀lé, wọ́n fi ilé ẹjọ́ tẹ̀lé. Gbogbo mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí bẹ́ẹ̀ kú dédé àkókò yìí nbíkíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò mí láti máa gbọ́ mi àánú Olódùmarè ní fi sílẹ̀ o. Wàhálà àti ìdààmú bí ti wò kó kéré mọ́ kò ní bọ́ sí sàkání ọ̀dọ̀ yín. Àkàndọ̀rọ̀ Awíkóńkó ló kọ́ mi. Àjàó àrò ni mi Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí nínú ilé mo kí ń lẹ́dẹ̀ yìí. Nbíkíbi tá fẹ́fẹ́ kíní ń fọ́ ẹ́ dé. Àní wàrà wa tì. Ìbànújẹ́ òní kàn wá kò ní kẹ́ bí wa láṣẹ Èdùmàrè. Ṣé ẹ gbàgbé oríṣiríṣi ọ̀rọ̀ tí ń lọ lọ́wọ́ láàrin ọmọ kóòtù òjíire bí ọ̀rọ̀ ìtàn ní ń tàn káàkiri ẹ ń bá nítàn náà ni ò ní tàn. Tẹ́ ẹ bá gbàgbé a ti mẹ́nu kan ọ̀rọ̀ ìlú Ìgbòho rí nígbà kan tí mo ní ìtàn ń bọ̀ ńbẹ̀ a ti mẹ́nu kan wípé ọba mẹ́ta ló wà nílùú Ìgbòho. Onígbòho ń bẹ ńbẹ̀, Alépàtà ń bẹ ńbẹ̀, ọ̀nà oníbodè ń bẹ ńbẹ̀. Àwọn mẹ́ta náà ni wọ́n jọba nílùú Ìgbòho. Bàbá wo dáadáa àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n ní ìtàn tó ṣẹ̀dá wọn sílẹ̀ ńbẹ̀. Nínú fídíò tẹ́ kọ́kọ́ wò bàbá wo Onígbòho sọ wípé Onígbòho ń làwọn Ìgbòho ṣàkọsílẹ̀ rẹ̀ wípé òun ló ní Ìgbòho. Alépàtà ní àwọn làwọn ní Ìgbòho, ọ̀nà oníbodè làwọn ní Ìgbòho. Nǹkan kan bẹ tí mo fẹ́ kọ́ dá gbogbo wa lójú ohun kan náà ni wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti fìdí kalẹ̀ sí Ìgbòho. Kò sí àyípadà kankan tó lè dé bá wọn mọ́, kò sẹ́ni tó lè lé kan kúrò nínú wọn mọ́. Ṣùgbọ́n ìtàn ṣe pàtàkì láti fìdí ìtàn múlẹ̀. Ní tí máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun náà ni ìbẹ̀rù àti sòótọ́ kì í jẹ́ kí wọ́n lè fìdí ìtàn múlẹ̀. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run nínú àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta kábíyèsí ọ̀nà oníbodè nìkan ni mo láǹfààní àti rí láti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ṣùgbọ́n mo láǹfààní àti sọ wípé a sọ̀tàn ìlú Ìgbòho lónìí, a sọ̀tàn báwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta bí ṣẹ̀dálẹ̀ wọn ṣe débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ wá pèrè fìdí tẹ̀, ẹ mú kàlẹ̀ tó kẹ́ ẹ mú tọmọ, kẹ́ ẹ mú ta ẹ̀kú tí ṣe baálẹ̀ lọ́rọ̀. Ẹ má gbàgbé o pé bí ọba nídìí obìnrin kì í jẹ́ kúmólú, yìí fi ní síwájú ná. Àlàyé nìdí ọ̀rọ̀ ẹni tó fìdòwú ṣàkọ́bí ìrìnlẹ̀ oníká béèrè lọ́wọ́ rẹ̀ ibi tó bíbejì sí. Bẹ́ẹ̀ bá wo dáadáa ẹ rí i pé ní táwọn Ọ̀yọ́ bá sọ ni mo fi ń fèsì. Màá fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ farabalẹ̀ kájọ wo nǹkan tí ó jáde láti Ọ̀yọ́ yìí. Bàbá wò ó ìgbà náà látò lè tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ìlú Ìgbòho tá a fẹ́ sọ. Ọ̀yà ẹ̀mú kàlẹ̀ tó wọ ẹ̀mú tọmọ ẹ̀já jọ wò ó. Ẹni tó gbé jáde náà ni ó pera ẹ̀ ní Ọ̀yọ́mèsì. Ọ̀yọ́mèsì only one, the brief history of Igboho. Igboho occupies a key place in the history of the old Oyo Empire. While Oyo is central to Yoruba history, Igboho's contribution to the sustainability of the Oyo Empire is significant and cannot be erased. 2. Origins. Igboho's origin began with the migration of Gbage from Ilesha. A chieftaincy dispute arose. Gbage's younger brother became Owa, and the elder brother, Gbage Olabinukuro, left to maintain peace, finding Ebiti with his supporters, including hunters. 3. Fulani invasion and Alaafin Ofiran. During the Fulani invasion of Old Oyo Empire, Alaafin Ofiran and his people had to vacate their home. Alaafin Ofiran arrived at Ebiti and met Gbage, impressed by his power, charm and prowess in warfare and hunting. Now, nínú tí mo kà jáde hun ẹ rí wípé wọ́n ní tá bá ní ká sọ̀tàn Ìgbòho àbí tá bá ní ká sọ̀tàn Ọ̀yọ́ ilé àkọ́kọ́ tó ṣubú, ìlú tá ń pè ní Ìgbòho ó kó ipa pàtàkì nínú ẹ̀ nínú ìrìn àjò àwọn Ọ̀yọ́ nígbà náà.
bákan náà wọ́n wá ní tabaníká wá sọ̀tàn lẹ́ káàárọ̀ òjíire Ọ̀yọ́ kópa pàtàkì ńbẹ̀ bó tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ sẹ́yìn wípé àmọ́ ipa tí Ọ̀yọ́ kó tó jẹ́ ipa àlàáfíà ipa ìdàgbàsókè nínú ìtàn ìgbésí ayé ìran káàárọ̀ òjíire ẹni tó bá rí ipa kan tọ́yọ́ kó kó mú jáde fún wa. now àwọn fẹ́ sọ̀tàn nípa ìlú Ìgbòho wọ́n sọ̀rọ̀ nípa Gbágẹ̀ lóòótọ́ Gbágẹ̀ Ọlábínú kúrò láti ìlú Iléṣà ló ti wá fáwọn èèyàn tí bá ń tẹ̀lé mi dáadáa ẹ̀rí pé mi Àkàndọ̀rọ̀ Awikonko ti sọ̀tàn yìí sẹ́yìn bí àwọn Ọ̀yọ́ ṣe sá kúò bí Òfinràn bó ṣe kó àwọn Ọ̀yọ́ lẹ́yìn bó l'Ọ̀yọ́ ṣe sá kúò Aláàfin Onígbògí náà ni wàhálà ogun lónìí ogun lọ́la ló lè kúò lọ́yọ̀ọ́ ló forí lé ọ̀nà Bọ̀gú gbogbo bí tá à ń pè ń Bọ̀gú nìsín kò yàtọ̀ sí agbè kò jìnnà sí Bàrùbá kò jìnnà sí Tápà kò jìnnà sí agbègbè kan náà gbogbo wọn jọ wà ìpínlẹ̀ Kwara ni gbogbo wọn bọ́ sí lásìkò yìí now bàbá wa wò dáadáa ńgbà tí Onígbògí tó sá lọ Bọ̀gú Òfinràn ló kó àwọn Ọ̀yọ́ tó ṣẹ́kù ó kó wọn doríkọ̀nà wọ́n sá doríkọ̀nà ibìkan ni kì í ṣe pé wọ́n mọ ibi tí wọ́n ń lọ pàtó wọ́n ń lọ ni wọ́n dé Ẹ̀bìtì abúlé ọ̀hún abúlé kékeré ni Ẹ̀bìtì ni wọ́n ń pè é Gbágẹ̀ Ọlábínú kúrò yìí ọmọ ọba ni láti ìlú Iléṣà gẹ́gẹ́ bí àrọ́bàtàn ṣe fílẹ̀ òun àtàbúrò rẹ̀ wọ́n jọ du iye ọwá òbòkun àbúrò bọ́ sórí oyè láyé ìgbà náà fáwọn tí wọ́n bá ń fọkàn bá ìtàn ilẹ̀ káàárọ̀ òjíire bọ̀ yàtọ̀ sí lásìkò yìí tó jẹ́ pé bábúrò ẹlòmíín bá jọba àwọn agbanipa ayánipa ni wọ́n lọ rè gbà tí wọ́n ipa àbúrò wọn dànù kó lè bá kàn wọ́n bó bá já mẹ́gbọ̀n ẹlòmíín lọ́wọ́ wọ́n gbẹ̀mí ẹ̀gbọ́n wọn kó lè bá tètè kà wọ́n náà ló jẹ́ pé àwọn tó bá jọmọ ọba wọ́n máa gbèrò kí ọba tí ń bẹ lórí àlééfà kó wàjà àbí kó tiẹ̀ ṣe nǹkan tí wọ́n fi yọ kúrò nípò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láyé ìgbà náà bàbá jọ duyè tó bá bọ́ sẹ́nìkan lọ́wọ́ ẹnì kejì kí lè bá rú onítọ̀ ń gbèlú ń tọ́fà ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n tẹ̀dó lónìí nìyẹn kí ló máa wá ṣẹlẹ̀ mọ́ bá ti jọ duyè tí ọba ti bọ́ sí tó bá bọ́ sẹ́nìkan lọ́wọ́ tí ó bọ́ sẹ́nìkejì lọ́wọ́ ẹni tí ó bọ́ sí lọ́wọ́ dandan ni kó fìlú lẹ̀ àkọ́kọ́ ni pé yóò ríra rẹ̀ ọba ò rí gẹ́gẹ́ bí ọ̀tá òun àkọ́kọ́ inú wọn ò sì ní dùn síra wọn ẹlẹ́ẹ̀kejì ni pé yálà kí ọba kọ́gbẹ̀mí ẹ̀ tán jọ duyè tàbí kẹ́ ẹ̀ tán jọ duyè kó máa wá ìṣubú àti ìlépa ọba yẹn lọ. now Gbágẹ̀ Ọlábínú kú ó bínú kú níjẹ̀ṣà ó sáforí lébi kan sá kó tó débi tó dálẹ̀ ó dẹ́ni ní tí máa ń ṣẹlẹ̀ láyé àtijọ́ náà ni pé kálukú ni máa ń lólùfẹ́ tiẹ̀ ẹni tó bá duyè tí ọ̀bọ sí ẹ̀ ń bá du ọba tí ọ̀bọ sí yóò láwọn olólùfẹ́ tiẹ̀ tán fẹ́ kọjọba àwọn eléyìí nígbà náà wọ́n máa ń ṣe ìrúbọ láti fọkàn tẹ́ni tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ wọ́n ní awọ ẹrú kan o àwa pẹ̀lú ẹ̀ lájọ́ ń lọ ìbá àjókùnrin lọ ìbá àjọsà ní lọ àtàwọn pẹ̀lú ẹ̀ náà jọ ń lọ wọ́n tẹ̀rù lérú ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lóríṣiríṣi àwọn yẹn sì tẹ̀lé Gbágẹ̀ Ọlábínú kúrò kó ní Iléṣà ìyàwó ọmọ àwọn ọdẹ ẹgbẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ pẹ̀lú àwọn èèyàn tí wọ́n jẹ́ ìbátan rẹ̀ wọ́n bá kó ń bẹ̀ wọ́n jọ dúró síbi tí wọ́n pè ní Ẹ̀bìtì ni ń tọ́jẹ́ kí wọ́n sọ lẹ́bìtì òun náà ni pé oríṣiríṣi nǹkan ìkẹ́ranko ìmẹ́ranko ni wọ́n máa ń ṣe lára ẹ̀ náà ni dídẹ Ẹ̀bìtì ibẹ̀ ni wọ́n wà lálàáfin Òfinràn pẹ̀lérò lẹ́yìn ló lè dé já sílùú Ẹ̀bìtì Gbágẹ̀ Ọlábínú kú ó rí nírì ọba ọlọ́yọ̀ láyé ìgbà náà kì í sọba kékeré ọba tó lámì tó lapa ọba tó lóko tó lókìkí ni ọba tó jìnnìjìnnì rẹ̀ máa ń mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Gbágẹ̀ Ọlábínú kúrò ó kọ́kọ́ gbà wọ́n lálejò sí Ẹ̀bìtì ó ṣe wọ́n lálejò dáadáa ó tọ́jú jíjẹ ó tọ́jú mímu ṣùgbọ́n ẹ mọ̀ wípé wọ́n bá lèèyàn lásán lè gbàlejò irú ọlọ́yọ̀ọ́ ọmọọba kì í dá nìkan ràjò ọlọ́yọ̀ọ́ máa lọ sí àjò yóò mú ọmọ yóò kó yàwó yóò kó àwọn ẹrú yóò kó àwọn ọmọọṣẹ́ yóò kó àwọn ẹ̀ṣọ́ oríṣiríṣi àwọn èèyàn ni ó tẹ̀lé ẹni tí ó bọ́rú wọn lódìdí ọ̀sẹ̀ kan lódìdí oṣù kan ó tàn ó ṣe àkọsẹ́ o gbogbo tẹ́ ẹ bá ní lóko ní ọ̀tàn Gbágẹ̀ ṣe wọ́n lálejò fún bí ọjọ́ díẹ̀ ń bọ̀ wá yá lọ́wọ́ ní
kóun ó sìn wọ́n jáde kóun ó lọ mójú wọn tó ibi ilẹ̀ kan tó lè fẹ̀ tó lè gbà wọ́n olúwa mi ìyà yín kéré fún yín kò lè gbà yín ìbápọ̀ òkè rajà kẹ wábì kan tẹ́tẹ̀dó sí ní gbàgẹ̀ fi tẹ̀lé wọn ló fi mú wọn lọ sọ́nà ó mú wọn dorí kọ̀nà ibi tí wọ́n ń pè ní Ìgbòho lẹ́ni Ìgbòho tá a wá ń wí ó ti wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kódà ọba kẹrìndínlógún wọn jẹ ńgbà tó fìràn débẹ̀ gbogbo ẹ̀ la máa yà ní sísẹ́ntẹ́lé kì í ṣe Aláàfin òfinràn kì í ṣe Ọlọ́yọ̀ òfinràn ńlọ kó Ọ̀yọ́ dégbòho Ìgbò ọba ló wàjà sí ṣé ẹ gbàgbé ńgbà náà mo ti sọ̀rọ̀ pé níbi tí wọ́n ti ń lọ pẹ̀lú gbágẹ̀ lójú ọ̀nà náà nìkan nínú àwọn ìyàwó Ọlọ́yọ̀ tá ń pè l'Aláàfin lónìí ló ti bímọ ọmọ tí wọ́n bí sójú ọ̀nà ni wọ́n ń pè ní Tẹ̀là Abísípa ọmọ tá a bí sí ipa ọmọ tá a bí sójú ọ̀nà ńgbà tá a ń lọ Tẹ̀là Abísípa ń lọ padà kó Ìgbòho lọ padà kó Ọ̀yọ́ padà wá sí Ọ̀yọ́ lé kó tó di pé Ọ̀yọ́ lé padà wá tún ní 1835 now ńgbà tí wọ́n ń lọ lẹ́yìn tí wọ́n bímọ wọ́n rìn jìnnà wọ́n débi tí wọ́n ń pè ní Igbó Ọba lónìí Igbó Ọba ọ̀hún ni wọ́n kọ́kọ́ dúró sí ńbẹ̀ lòfinràn wàjà sí egungun ojú ló kó Ọ̀yọ́ dégbòho gangan débi tí wọ́n ń pè ní Ìgbòho gangan ńgbà tán dégbòho ìlú Ìgbòho ti wà ńbẹ̀ ta lọ́tẹ̀ Ìgbòho dó ẹni tó tẹ̀ Ìgbòho dó Èrúwà ló ti wá gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àrọ́bà àtànṣe fílẹ̀ ó kọ́ rẹ̀ a máa jẹ́ Tọ́ndí bóyá Tọ́ndí sì ni Tọ́ndí ńlò náà bínú kò lérúwà òun àtàbúrò tiẹ̀ náà wọ́n jọ duyè bóyá òun àtẹ̀gbọ́n ẹ̀sìn ni ó bọ́ sẹ́nìkan lọ́wọ́ lò náà bínú kò ń bẹ̀ ọdẹ lò náà àgbẹ̀ lò náà sọdẹ sàgbẹ̀ ni ń ló fi débi tó déhùn ńgbà tó dé Ìgbòho Ìgbòho kọ́ ní Ìgbòho ń jẹ́ ńgbà náà ìlú tí oríṣiríṣi òkè wà tí oríṣiríṣi ihò tó wà ń ló dé igbó ihò ti pọ̀jù ń bẹ o ń ló fi ń pè ní igbó ihò igbó tí ihò pọ̀ sí igbó tá a dé tá a bá ihò igbó ihò ni wọ́n ń pè díẹ̀díẹ̀ lódì igbó ihò náà padà yí padà sí Ìgbòho lónìí ìjà wa bọ́ sórí ìtàn ta lójúlówó ọba ta ní ìsojúlówó ọba ẹ má gbàgbé wípé gbágẹ̀ àná tọ́ran Aláàfin òfinràn lọ́wọ́ tó ṣe wọ́n lálejò tó mú wọn dorí kọ̀nà Igbó Ọba títí tán fi dégbòho tí wọ́n farabalẹ̀ sí tí wọ́n fi lo more than 100 years or close to 100 years kí Aláàfin Abísípa tí wọ́n bí sójú ọ̀nà kó owó tó ṣẹ̀ṣẹ̀ wá dá wọn padà síbi tán ti kúrò wọ́n ní ṣàì compensate ẹ̀ gbágẹ̀ ò láǹfààní àti padà sí ẹ̀bìtì mọ́ òun náà ti ń bólúwa rẹ̀ káàkiri ó ti ń bá Láàfin káàkiri ó ti ń bọ́ lọ́yọ̀ọ́ káàkiri òfinràn tó tẹ̀lé ọwàjà àbúrò rẹ̀ egungun ojú ọjọba gbágẹ̀ ò lè fi í lẹ̀ now ó sì ń tẹ̀ l'Aláàfin àwọn ọmọdé rẹ̀ ń tẹ̀ l'Aláàfin wọn ò jọba wọn àti ìjọba now ń gbọ́ wá dàsìkò kan a ti sọ̀tàn Ọ̀yọ́ ọ̀rọ̀ kí Tẹ̀là ó tó padà Tẹ̀là Abísípa ó tó kó Ọ̀yọ́ padà sí Ọ̀yọ́ lé ibi tí wọ́n ti kúrò wọ́n fẹ́ padà síbẹ̀ torí pájò lè dùndùndùn títí kọ́ dàbí ilé bọ́kọ̀ rògùn tọrọ sàyọ́ padà sébùté odídẹrẹ́ kì í kú sóko wá jẹ agbe olóhùn méjì sí fọ alódìlé kókókókókókókókó Ọ̀yọ́ ilé wà lọ́kàn Ọ̀yọ́ wọ́n mọ̀ pé àwọn ń ṣàtìpó nígbòho ni now wọ́n ń gbèrò láti lọ wọ́n á wá rán àwọn èèyàn kí wọ́n lọ rèé wò ó sáwọn nupesi wà ń bẹ̀ sáwọn tí ń rédè àwọn tí ń kó àwọn bí ọmọ yìndínyìndín àwọn tí ń kógun jà wọn ṣé wọ́n sì wà ń bẹ̀ àrọ́mọdọ́mọ gbágẹ̀ àwọn náà ò lè fi Aláàfin lẹ̀ mọ́ wọ́n ti wà lára wọn ọ̀dà ńgbà tó wá tákòókò mo ṣàlàyé débi Ọ̀yọ́ ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ Mèsì wọn ò fẹ́ jẹ́ k'Ọ̀yọ́ padà síbi tí wọ́n ti kú mọ́ wọ́n wá lọ wá àwọn abirùn àwọn tó nípèníjà ara bíi kan sokoko mọ́ wọn lára kan kù wọ́n lẹ́fun kí wọ́n kù wọ́n dúdú débi pé wọ́n jọ ọ̀rọ̀ ọgi
wọ́n jọ ẹ̀mí àìrí báwọn àwọn táwọn Ọ̀yọ́ rán wá bọ́n bá ti yọjú ságbolé tán bá ti yọjú sínú ìgboro àwọn yẹn náà máa rí tí wọ́n ń káàkiri láàrin ìgboro làwọn èèyàn bá sá padà wípé àwọn ọ̀rọ̀ igi ló kù ní Ọ̀yọ́ báyìí o kò sí èèyàn lọ́yọ́ mọ́ o àwọn ọ̀rọ̀ igi ló wà ńbẹ̀ o náà fi ń pè ní Ọ̀yọ́ ọ̀rọ̀ ibẹ̀ kọ́ là ń lọ níbi tá à ń lọ ni ìgbésí ayé tàbí ìtàn bí ọba mẹ́ta ṣe wà nígbòho ṣé gbàgbé mo ní àwọn tó tẹ̀ Ìgbòho dó gangan tí wọ́n fún Ìgbòho lórúkọ Ìrúwà ni wọ́n ti wá ìjòyè ìjọba ló ṣẹlẹ̀ ńbẹ̀ ọ̀dà ńgbà tó wá di àkòtí tẹ̀lá Bísípa fẹ́ kó àwọn Ọ̀yọ́ padà sí Ọ̀yọ́ lé oríṣiríṣi àwọn èèyàn náà ló tẹ̀lé padà lára àwọn tó tẹ̀lé Gbágẹ̀mbẹ́mbẹ̀ àrọ́mọdọ́mọ Gbágẹ̀mbẹ́mbẹ̀ torí pé àkọsílẹ̀ ìtàn fi lẹ̀ pé àwọn ọdẹ mẹ́fà kan tẹ̀lé àwọn ọdẹ mẹ́fà tó wá tẹ̀lé òun ìtàn sọ nínú àbí ká sọ pé àlàyé ìtàn ò tí ì sọ síwájú tàbáwò ò tí ì bá pàdé èwo nínú wọn gangan ni ọ̀nà oníbodè torí ọ̀pọ̀lọpọ̀ ọjà ló ti ṣẹlẹ̀ nílùú Ìgbòho lórí ìta ló yẹ kó jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba níjọba ìbílẹ̀ kí lórúkọ ìjọba ìbílẹ̀ wọn náà màá débẹ̀ tó bá yá now bàbá wo Onígbòho sọ pé àwọn ló yẹ kó jẹ́ bàbá wa Lépàtà sọ pé àwọn ló yẹ kó jẹ́ ọ̀nà oníbodè ọba wọn jà sí rárá mi ò ríbi tọ́nà oníbodè ti jà sí rárá tàbá wà wò dáadáa ẹni tí ọba súnmọ́ bò yọ máa béèrè pé bò lọ́ba mẹ́ta ṣe wà ń bẹ̀ eléyìí tí Ọ̀yọ́ fà ń bẹ̀ ọ̀pọ̀ tí Ọ̀yọ́ gangan fà ń bẹ̀ ọ̀pọ̀ now ìgbàtálàfin ń bẹ ń Gbòho tọ́lọ́yọ̀ ń bẹ ń Gbòho kò sọ́ba baálẹ̀ ni wọ́n gbọ́dọ̀ máa jẹ́ ńgbà náà torí gbogbo wọn gbà fún Ọlọ́yọ̀ now ńgbà tí Ọlọ́yọ̀ ń padà sílé Alépàtà tẹ̀lé inú àwọn ọdẹ tó tẹ̀lé ọ̀nà oníbodè ń bẹ láàrin wọn wọ́n jọ tẹ̀lé Ọlọ́yọ̀ padà sí Ọ̀yọ́ lé àrọ́bà àtàn jẹ́ kó yé wa wípé wọ́n lo ọdún mẹ́ta lọ́yọ̀ọ́ lẹ́yìn ọdún mẹ́ta lọ́yọ̀ọ́ pè wọ́n wípé kí wọ́n wá o kò ní dáa káwọn òṣìṣẹ́ tó bẹ́ẹ̀ yẹn sílẹ̀ níbi táwọn ti ń bọ̀ òun káwọn wá fílẹ̀ kọ́mọ̀sẹ́nì kankan tí wọ́n mọ̀ sójú Aláàfin bẹ̀ iléyìn ló dá Alépàtà padà àti ọ̀nà oníbodè pẹ̀lú àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà bó lórúkọ ọ̀nà oníbodè ṣe jẹ jáde Aláàfin ló fi eléyìn ṣe oníbodè pé kò ń ṣe oníbodè kó máa gbowó tóògèètì kó máa gbowó lọ́wọ́ àwọn tó fẹ́ wọ̀lú àwọn tó fẹ́ jáde lù ú bíi kéèyàn yànyàn kó máa gbowó orí ní tí wọ́n fi ọ̀nà oníbodè ṣe sígbòho nìyẹn Alépàtà láti compensate ẹ̀ torí oore ńlá tó ṣe fún ìran Aláàfin ni wọ́n fi so lórí ń bẹ̀ olórí wá di méjì àwọn tó ní Ìgbòho gangan bẹ́ẹ̀ ń bẹ̀ Alépàtà náà jó lórí ń bẹ̀ kọ̀pẹ́ kò jìnnà ọ̀nà oníbodè náà jẹ́ olórí àwọn nǹkan tí mò ń sọ yìí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló ní ẹ̀rí torí pé ẹni tí ó bá sọ̀tàn lù ó gbọ́dọ̀ ṣọ́ra gangan judgement oríṣiríṣi ń bẹ ń bí lẹ́tà oríṣiríṣi wà níbí màá ní kẹ́yìn èèyàn mi ó farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ torí pé òun là mọ́ fàfà ìdígi là bá a bá gbìyànjú láti yanjú ọ̀rọ̀ yìí lónìí yóò tó máa dúró sórí ara wọn ni ṣùgbọ́n kó tó di pé wọ́n wọnú àwọn ẹ̀rí mọ́ jẹ́mi ìṣó tí ń bẹ níwájú mi yìí ẹ jẹ́ n sáré gbà ṣẹ́jú méjì lọ́wọ́ yín tí n bá padà dé á tẹ̀síwájú pẹ̀lú ògo Ọlọ́run mo kí n kó ẹ ṣe púpọ̀ ṣé ẹ gbàgbé ẹkún ní bakùn wà o ẹ ń bá sọ̀kò sórí òrùlé ló fẹ́ gbọ́ tẹnu onílé ẹ kú kalẹ̀. ẹ káàbọ̀ sí Emeritus Global Resources and ICT Limited nínú iléeṣẹ́ wa yìí a máa ń ta fóònù a máa ń ra fóònù a máa ń ṣe swapping fóònù gbogbo anything tó bá jẹ mọ́ fóònù àti laptop àwọn oríṣiríṣi gadget tẹ́ mọ̀ bíi iPhone, Samsung, Infinix, Oppo, Tecno, Redmi gbogbo wọn pátápátá ló wà àti àwọn laptops oríṣiríṣi bíi MacBook bíi Dell bíi HP oríṣiríṣi gbogbo ẹ̀ náà ló wà níbí báyìí a tún máa ń ta oríṣiríṣi phone accessories tó jẹ́ ojúlówó
tí kò dẹ̀ wọ́n rárá. Níbí o a tún máa ń ṣe training fún àwọn èèyàn oríṣiríṣi àwọn èèyàn àtọmọ kékeré àtàgbàlagbà torí oríṣiríṣi irinṣẹ́ la ní tó wà òkè dáadáa tó dẹ̀ jẹ́ irinṣẹ́ ìgbàlódé àwọn state of the art equipment tó yẹ pé ẹ lè má lè tètè rí níbòmíì. Ibo lẹ ti máa rí o Emeritus Global Resources and ICT Limited. Fóònù tẹ bá rà bí báyìí ojúlówó ni ẹ̀dínwó náà dẹ̀ ni ló máa bá dé anytime. A máa ń ta mọ́tò any car tẹ bá fẹ́ rà tẹ bá fẹ́ tà bóyá ẹ fẹ́ tà ni àbẹ fẹ́ swap anything that has to do with swapping easy buy also bóyá ẹ ra nǹkan ká ra nǹkan sìn ká sanwó ẹ̀ díẹ̀ ká lè máa gbé lọ lójú ẹsẹ̀. Emeritus Global Resources and ICT Limited nínú OAU Central Market Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ilé-Ifẹ̀ àti Mayfair roundabout ní Ilé-Ifẹ̀ yìí náà. A ní branches ní Ìbàdàn a ní l'Óṣogbo. Ọwọ́jà wa ó dé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà anywhere tẹ́ bá ti need any of our services lójú ẹsẹ̀ òun lẹ máa rí wa lẹ máa rí àwọn representatives wa tó máa bá yín gbà. Àwọn oníṣẹ́ tó wà ń bí kò ń ṣe olómùlómù o eléyìí tó ṣe pé ó máa sọ nǹkan tó ṣe fóònù ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ká tó fọwọ́ kàn kò kí ń ṣe bóyá guessing kíní kan ní bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ kọ́ tó bá ṣe rí gẹ́lẹ́ náà lẹ ṣe máa bá l'Emeritus Global very fast very efficient very affordable àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Phone number ọ́fíìsì yìí tẹ́pẹ́ ẹ lè pè wá at any point in time 081 01 79 5519 lẹ́ẹ̀kan sí 081 01 79 5519 òun náà lè rí lórí screen yín lórí móhùnmáwòrán yín bá ṣe jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun gan a máa retí láti dòwò pọ̀ pẹ̀lú yín. Emeritus Global Resources and ICT Limited. Ibi tá a bá pè lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Èdùmàrè ló gbé ilé-iṣẹ́ Emeritus Global Resources and ICT Limited sókè téńté níbi ká ta ojúlówó fóònù alágbèéká tó jẹ́ alálòpẹ́pẹ́pẹ́. Wọ́n ta phone accessories bíi screen àti screen guard, quality battery, phone casing, charger, pouch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó fẹ́ ra laptop tó fini lọ́kàn balẹ̀ ẹ máa ríra lọ́dọ̀ Emeritus pẹ̀lú àwọn ẹ̀yà ara laptop tó jẹ́ ojúlówó. Bí fóònù tàbí laptop yín bá wá ń ṣòjòjò, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ engineer tí ó bá yín tún ṣe ní kíákíá ti wà ń kalẹ̀. Ẹni tó fẹ́ kọ́ nípa bá a ṣe ń ṣe fóònù àti laptop ẹ lọ ṣe training lọ́dọ̀ wọn. Ilé-iṣẹ́ Emeritus ń ṣe easy buy ra fóònù kẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Wọ́n swap fóònù àlòkù sí tuntun. Bẹ́ẹ̀ sì fẹ́ ta fóònù tàbí láptọ̀pù yín ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò tuntun nẹ́nẹ́ tó fi mẹ́yìn tẹ́ fẹ́ ta èyí tẹ́ ń lò tẹ́lẹ̀. Emeritus Global Resources and ICT Limited ni ẹ máa lọ tààràtà. Bẹ́ẹ̀ bá ti dé Campus Gate OAU ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Central Market ẹ béèrè Emeritus Global adjacent MTN office ni wọ́n wà OAU Campus Ilé-Ifẹ̀. Ẹ tún lè kàn sí wọn ní orí olókun roundabout níbi tí Foreign Links House wà tẹ́lẹ̀ Mayfair Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 081 01 79 5519. Emeritus Global Resources and ICT Limited òkèlẹ́wà ẹ ò ní jábọ́ o. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́ etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí ìyá Ìjẹ̀bú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́ ẹ má ka pépà mọ́ ẹ kàn sí wa a ní pákéjì oríṣiríṣi fún yín a ní 3-in-1 a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin orúnkún ríro ìbàdí ríro ọrùn ẹsẹ̀ ríro ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí ẹlòmíì rheumatoid arthritis ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀ ẹlòmíì ò lè sciatica kírun ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni tó bá ti di pé ìbàdí ń wọ ẹ̀ ò lè bẹ̀rẹ̀ ẹlòmíì orúnkún ríro ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n ẹlòmíì ara á máa tá orí á máa tá àpapọ̀ ara á máa tá ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí gbogbo ọwọ́ á máa ró gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìtì máa jábọ́ ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ ìyá ti máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù
ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni àtọ́jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kàn sí wa pẹ̀lú ògo Ọlọ́run ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 08033034777 08033034777. Ẹ bá wà l'Amẹ́ríkà kí ẹ wà ní Spain kí ẹ wà ní UK ibikíbi tí ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tí ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló fà tápákan ara fi ń kú ẹ kàn sí wa ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìjẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide á wá máa ní ìṣòro á máa ní kàtà gbogbo ìgbà kí ló ń fà ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o. Ẹ káàbọ̀ padà ṣé ẹ gbàgbé mo ní àwọn ẹ̀rí máa jẹ́ mi nsò níwájú mi mo ní judgement lóríṣiríṣi mo dẹ̀ ní àwọn letters lóríṣiríṣi ẹ̀já kọ́kọ́ wọnú judgement kan ń bẹ̀ ka ilé tó wáyé ní high court tó wà ní Kìṣí certified true copy date 8/8/2019 okay now ẹ jẹ́ ká sáré go through ìtàn kékeré wọ́n ní the traditional history evidence of the defendant in my view did not fare better over that of the claimant. It is remarkable to note that the progenitors of the second defendant were copiously referred to in Exhibit K. At page 90 of Exhibit K, the only body of Igboho was mentioned under the subheading provincial governments and titles. At page 91, Alepata of Ibode and Ononibodi of Igboho were both mentioned among other names under item 2 on that page. Torí pa méjèèjì ló tẹ̀lé Ọlọ́yọ̀ padà sí Ọ̀yọ́, okay? Mi ò ní rìn jìnnà ńbẹ̀ o. At page 196 of Exhibit K is the list of the names of the hunters Aláàfin Abíipa recruited to investigate the mysterious happenings which prevented his movement to Old Ọ̀yọ́. Ńgbà táwọn èèyàn jábọ̀ fún Abísípa wípé àwọn ọ̀rọ̀ ló wà lọ́yọ́ o ló wá rán àwọn àgbà ọdẹ lọ ẹ rèé wò fún mi. Àwọn eléyìí ló wá farabalẹ̀ wá padà discover wípé àwọn tí wọ́n ń pè lọ́rọ̀ igi sọ̀rọ̀ igi èèyàn ni wọ́n àwọn náà tàṣírí wọn ni wọ́n fi ń pè Aláàfin Abísípa ní ọba tó bá ọ̀rọ̀ jà tó ṣe ọ̀rọ̀ kó tó dìpọ̀ láǹfààní àti padà sí ibi tán wà yẹn. Ẹ máa gbọ́
which prevented his movement to Old Ọ̀yọ́. The 6 famous hunters were Bọ̀ní, Igi Ìṣubú, Alépàtà, Lókò, Gbàdán, and Ọlọ́mọ. On page 197, at the penultimate paragraph, the author wrote, the design of removing the seat of government of Ọ̀yọ́ was not carried out, and Ọ̀yọ́ from that time was known as Ọ̀yọ́ Ọ̀rọ̀, that is Ọ̀yọ́ of the ghosts. Ẹ rí i pé mo get ẹ mo correct dáadáa. In the last paragraph of page 197 to page 198, the author wrote thus, and I quote, those famous hunters remained 3 years with the king in the capital as his guest until it was perfectly settled. Wọ́n dúró tí ṣe hàn pé Yorùbá máa sọ pé bá a bá dáṣọ fọ́ọ̀lẹ̀ sí là á pálárò, bá a bá la ọ̀lẹ́ níjà sí là á sìn délé, lórí bẹ́ẹ̀ bá la níjà tẹ́ ẹ fílẹ̀ kọ́ máa lọ àwọn tẹ́ ẹ la níjà pẹ̀lú ẹ̀ tún lè lọ rẹ́bùrú ẹ̀ kán tún padà fìyà míì jẹ́. So wọ́n láti dó ti Ọlọ́yọ̀ọ́ fódìdí ọdún 3 ìgbà tán di pé kò sógun kò sọ́tẹ̀ mọ́ ló tó sọ fún wọn pé kí wọ́n máa lọ káwọn ọmọ ṣiṣẹ́ fẹ́ fọ́mọ ẹlòmíì jẹ, àti pàápàá Ọlọ́yọ̀ọ́ ò ṣe é nítorí pọ́ fẹ́ràn wọn, ó ṣe kí wọ́n lè jẹ́ ojú ẹ̀ níbẹ̀. Sẹ́yìn pé gbogbo àwọn tọ́jọ́ ọmọ Ọ̀yọ́ kọ́ ló kúrò nígbòho, àwọn kan dúró síbẹ̀. So when they were about to return home, the king, in order to do them honour, kí la fi san oore fún wọn, sent a special messenger with them as his representative, and lest this servant of his should prove a source of expense to them, he was allowed the privilege of receiving tolls for his livelihood. He became really the new governor of the town with the title Onibode, receiver of customs, Onibode. Hence, that title is bestowed on the chief ruler of Igboho to this day. Ẹ wá gbọ́, from the above account, it is obvious that when Aláàfin Abípa left Igboho, the famous 6 hunters followed him to Ọ̀yọ́ and stayed with him for 3 years. Thus, the administration of Igboho could not have been handed over to Alépàtà, who followed the Aláàfin to Ọ̀yọ́ and stayed with him 3 years. Ntí wọ́n gbìyànjú àti mú jáde ń bẹ̀ ni pé Alépàtà nígbà tí Aláàfin lọ, ó fi àkóso Ìgbòho léun lọ́wọ́. Lo and behold, bàbá fẹ́ sọ̀tàn lójúlówó gangan láì fi nǹkan kan ṣègbè. Kì í ṣe ojú ẹsẹ̀ ní Aláàfin fi ló fètò ìjọba lé lọ́wọ́, ló kó àkóso Ìgbòho lé lọ́wọ́. Wọ́n ti jọ dé Ọ̀yọ́, àwọn tó ní Ìgbòho náà sì wá ń Ìgbòho, ohun lásán ló fi so lórí. Ọ̀yá máa lọ kó lọ máa darí àwọn èèyàn ń bẹ̀, ìwọ máa lọ kó dúró sí bodè kó máa gbowó àwọn tó fẹ́ wọlé àwọn tó fẹ́ jáde, kẹ́ ẹ máa fi gbọ́ bùkátà ara yín, kẹ́ ẹ máa fi jẹun, kélé yín ó jẹ́ àjẹmọ́nú tọ̀dọ̀ yín náà. 100% reality. Okay. Now, okay. Well, thus it means on anybody. Okay, have been handed. Igboho could not have been handed over to Alépàtà, who followed the Aláàfin to Ọ̀yọ́ and stayed with him for 3 years. In the same vein, the Aláàfin could not have handed over Igboho to anybody, who was Aláàfin's special messenger, sent along with the famous 6 hunters when they were returning home. Thus, it means Ononibode was also with Aláàfin of Ọ̀yọ́ when the Aláàfin went back to Ọ̀yọ́. It therefore stands to reason that Ononibode also returned to Igboho with the famous 6 hunters as a representative of Aláàfin. So now, what is not provided in page 197 to 198 of Exhibit K is who among the famous hunter appointed the Onibode to receive tolls for his livelihood. Ìwo nínú àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn ni wọ́n dárúkọ eléyìí tó jẹ́ ńbẹ̀ tí wọ́n fi ṣe Oníbodè, because ìgbà tó dó Oníbodè lórúkọ rẹ̀ tó change sí ọ̀nà Oníbodè, kì í sí ọ̀nà Oníbodè gangan lórúkọ ẹ̀, orúkọ rẹ̀ gbọ́dọ̀ wà láàrin Bọ̀ní, Igi Ìṣubú,
kì í salépàtà alépàtà dúró sọ́tọ̀ lóko gbàdán àti ọlọ́mọ bọ́lọ́mọ ṣe ní. So now it will seem that the arrangement for the administration of Igboho was arrived at after the 6 famous pé tí wọ́n gbìyànjú àti sọ ni pé àkóso ìlú Ìgbòho ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbà tí àwọn tí wọ́n tẹ̀lé ọlọ́yọ̀ lọ sọ́yọ́ tán padà sí Ìgbòho ní táwọn tó ní Ìgbòho àwọn tí wọ́n tẹ Ìgbòho dó tí wọ́n ń sọ nìyẹn. Now mo ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí máa jẹ́ mi ìsó ní ń bẹ lọ́wọ́ mi lẹ́tàrí ńgbà tí wọ́n fi ọ̀nà oníbodè joyè nígbòho. This is memorandum ẹ lè láǹfààní àti rí i látọwọ́ district officer Ọ̀yọ́ division number 2/19330/240 20th December 1932 ńgbà tí wọ́n fi ọ̀nà oníbodè joyè lọ́dún 1932 wọ́n kọ lẹ́tà sí Ọ̀yọ́ province Ọ̀yọ́ division Ọ̀yọ́ province Ọ̀yọ́ wọ́n kọ lẹ́tà sí Onígbòho ìyẹn district officer ó kọ lẹ́tà sí Onígbòho Onígbòho fi Gbòho ok ńgbà tí wọ́n bá wọn dárò pẹ̀lú ọba wọn tán fẹ́ píìkì ànọ́dá ọba nígbòho lélẹ́yìí kì í ṣe tọ̀nà oníbodè á débẹ̀ Onígbòho fi Gbòho death of my memorandum in number 2/kinikan 10/10/32 I sent to you one Ladeji who I am informed by the Aláàfin has been chosen by the chiefs and people of Igboho to succeed the late Olúbíyì Onígbòho of Igboho ńgbà tó Onígbòho wàjà tán fẹ́ do Onígbòho May. 2. I have not been able to make any enquiries at Igboho, but I am assured by the Agọ and Ikolaba, 2 minor chiefs who accompany Ladeji, that he, Ladeji, has the unanimous support of the chiefs and people, and that there is no other aspirant to the title. So now 3. The Aláàfin asks for your approval of Ladeji's appointment. Eléyìí ni wọ́n kọ lẹ́tà tí district officer kọ sí àwọn Onígbòho in council ńgbà tán fẹ́ gbé Onígbòho míì as far back as 1932. Ọ̀yá o. Another one 20th December 1925 lélẹ́yìí resident Ọ̀yọ́ province Onígbòho of Igboho one lacking. He claims the title but said is wo ẹ jẹ́ n fi yẹn lẹ̀ jàre ok mò ń bọ̀. I am coming o. Now this document is the property of the Executive Council of the Western Region. Secret EC /57 372 copy number 19 30th July 1957 Executive Council Western Region Chieftaincy matter of Oyo State Division Oyo Division memorandum by the Minister of Justice and Local Government. The Onígbòho of Igboho is the title of a traditional member of the Ìrẹ́pọ̀ District Council ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ ni wọ́n ń lò Ìrẹ́pọ̀ Local Government District Council Oyo Division. The title is in dispute. No chieftaincy declaration has been made. There are 2 contestants, Jeremiah Afolabi and Bello Adesina. 2. The local government advisor, Oyo Division, hold on inquiry into the dispute on 10th June 1957 and thus and a submitted report, a copy of which is attached as Annexure 1 with the recommendation that Jeremiah Afolabi be recognized as Onígbòho of Igboho. 3. I have studied this report and also the report of the inquiry held by the Assistant District Officer Oyo on 14th March 1954 together with the findings of the Chieftaincy Committee of the Oyo Native Authority which visited Igboho in March 1951 before the dispute started. The
the requested information of the method of selecting candidates for all the making chieftaincies. Àwọn ibìkan parẹ́ ń bẹ̀ ni o. 4. From these investigations, it is appropriate that there are 2 distinct sections in Igboho. The first, headed by the Onigboho, are the descendants of the original settler. The second, headed by Alepata, are the descendants of those who were left behind when the people of Oyo, who had paused for some years in Igboho in their migration from Oyo-Ile, move on to the present Oyo. It is also clear that there are 2 sets of kingmakers, the Otun Ofa, the Otun Efa, and the Osi Efa. The former from the section of the Oyo migrants, the latter from that of the original settlers. The Otun Efa support Adesina and claim they are the kingmakers for the Onigboho title, whereas the Osi Efa support Afolabi and maintain there are 2 sections of kingmakers. The Alepata supports Adesina. 5. There is no conclusive evidence on the subject of families due to lack of knowledge among the parties, but it will appear that both candidates come from a branch of the family different from the late Onigboho. Custom, no strict rotation is followed. Ẹ má jẹ́ lọ bẹ̀ mọ́ ni o. Okay, eléyìí ni lẹ́tà tí Aláàfin Ládìgbòlú tó fi invite Onigboho and number 558/2/1/60 Aláàfin office Ààfin Ọ̀yọ́ 17th August 1961. The Onigboho of Igboho, you are hereby invited to see me at Ààfin Palace together with 2 of your councillors to discuss a special matter with you. Please treat this calling with quick concern. Salutations, Ladigbolu. At the Ààfin of Ọ̀yọ́. Okay, now another letter náà lélẹ́yìí láti ọwọ́ Ládìgbòlú náà. I shall be okay. The Onigboho of Igboho, I shall be very much obliged if you could inform the heads and important family of the Onigboho family to see me at the receipt of this letter. Okay, now ngbà tí wọ́n fẹ́ jẹ ọ̀nà oníbodè nu o. Now another letter lélẹ́yìí wọ́n rà mí gbé 1933 lélẹ́yìí àbí 1933. The Onigboho of Igboho, Òkè Igboho, Igboho, appointment of the ọ̀nà oníbodè of Igboho. This appointment letter, Oyo division. I am directed to inform you that the governor in council has approved the appointment of Salami Oyewole Dayeola as the Ononibode of Igboho Record District Council, Vide WRN number 697 of 1960. 2. You may now proceed with the traditional rites connected with the Iwuye ceremony. 3. Please inform me when this has been done. Secretary/Treasurer, Irepo District Council. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, gbogbo tí mò ń gbìyànjú àti mú jáde ń bi eléyìí, òun náà nìkan ẹ lè mọ̀ pé àwọn àkọsílẹ̀ ń bẹ ó sì dá láti ní jẹ́ sáré lọ eléyìí kó tó di pé wọ́n máa lọ. Irepo District Council, Kishi, 30th January 1973. Another letter. The Kingmaker, the Onigboho of Igboho, dear sir, the overleave is for your information. You may wish to refer to my endorsement number 96/6/20
361 dated 12 October 1972. On the above subject, the endorsement will serve as a guide in selecting a candidate to fill the vacancy. I must, however, remind you that the meeting at which you will select a person to fill the vacancy should take place not later than 7 days after the submission of the name or names of the candidates for the chieftaincy. You will please inform me as soon as the candidates are presented to you by the head of Dadu ruling house. So I am, sir, yours sincerely. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wà. This is another judgment. This is another letter. Okay, ẹ jẹ́ kí n wọ bí díẹ̀ kó tó di pé màá máa lọ. The report of Executive Council of Western State Government on Chieftaincy Matters of 30 July 1957 confirms the injustice of the then Western Region Executive that drew the surprising conclusion in paragraph 7 thereof as follows, and I quote, I have also reached the conclusion that although the Onigboho is the head of the original settlers, it is the Alepata who has been recognized since the time of the Oyo visitation as the leader of Igboho, when from paragraph 4 of the same document the government had made the following conclusion. From these investigations, it is apparent that there are two distinct sections in Igboho. The first headed by the Onigboho are the descendants of the original settlers. The second headed by the Alepata are the descendants of those who left behind when the people of Oyo, who had paused for some years in Igboho in their migration from Oyole, moved on to the present Oyo. The conclusion of the government of Western State that the Alepata be regarded as the head chief was not in any manner supported by historical facts, documentary evidence, and indeed the findings of the government as contained in the said report dated 30 July 1957. Problem tó wá ń gbòòrò nìsín nípa àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta ò kí ń jọ ṣe papọ̀ ọ̀dẹ̀ fẹ́ràn ara wọn. Alepata ni chairman àwọn ọba ní Ìrẹ́pọ̀ local government. Onigboho ń claim pé àwọn ló yẹ kó jẹ́ chairman because wọ́n kọ lẹ́tà ilé ìránṣẹ́ sí gómìnà Ṣèyí Mákindé, ilé náà tẹ̀ mí lọ́wọ́. Now, His Excellency Engineer Oluwaseyi Abiodun Makinde, Executive Governor of Oyo State, Governor's Office Secretariat Ibadan, Your Excellency, 20 January 2025. Humble request to be considered as the chairman of Orelope Local Government Traditional Council based on traditional history of Igboho Kingdom and relevant court judgments. Ilé ní lẹ́tà tí Onigboho kọ wihat tẹ́ bá gbọ́rọ̀ táwọn nínú fídíò táwọn kábíyèsí ti sọ̀rọ̀ yóò wù mí ká padà gbọ́ fídíò yẹn lẹ́ẹ̀kan sí kẹ́ gbọ́rọ̀ tí wọ́n sọ ń bẹ̀. Kábíyèsí Onigboho sọ wípé ẹni tí ó bá jogún kó gún ìkàntàn ni ó pa torí pé àwọn làwọn ní Igboho. Alepata ní kò sí báyìí sọ̀rọ̀ Igboho tá à ní sọ̀rọ̀ Alepata. Gbàgẹ̀ tọ́jẹ́ baba ńlá baba wọn ni ọ̀sàtọ́kùn àwọn ń bẹ̀. Ọ̀nà oníbodè ní wọn ò kí ń fìdájọ́ ilé ẹjọ́ tàbí òfin tó oyè pé ìtàn ní máa ń toyè. Ìtàn tí ó wà toyè náà láti sọ yìí kì í ṣe pé láti sípò ẹnìkan padà no eléyìí ò sí lágbára tèmi ṣùgbọ́n láti fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ eléyìí ó kù sọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n kí wọ́n gbé yẹ̀wò sáàrin ara wọn ta ló ní Igboho wọn lè mọ́ lè sọ kí kálukú ọmọ sọ́sọ́ kan rẹ̀ ṣùgbọ́n eléyìí ọjẹ́ ẹ̀rí mọ́ jẹ́ mi sọ pé at least àwa gbìyànjú agbára tiwa ti máa ní kí n ka lẹ́tà ìlẹ́tà ìpọ̀ o odidi awẹ́ mẹ́rin ni odidi awẹ́ mẹ́rin ni odidi awẹ́ mẹ́rin ni so wọ́pọ̀ n ò ní lè kà á ẹ jẹ́ kí n parí eléyìí tí mò ń bá lọ yìí kí n sẹ́nu ń gbọ́lá fún lórí ìtàn Igboho. So now report dated 30 July 1957. In fact, the conclusion that it is the Alepata who has been recognized since the time of the Oyo visitation as the leader of Igboho cannot be right in view of the avalanche of documentary evidence, including the memorandum of the colonial government dated 10
October 1932 as to the preeminence of the Onigboho of Igboho in Igboho over and above all tradition chiefs in Igboho, and recognition accorded him by government before the clarification in 1957 by the government of Western State. The same memorandum of the colonial government dated 10th October 1932 read as follows: I regret to report the death of Onigboho of Igboho, which took place at the latter part of last month. 2. He drew salary of the rate of £24 per annum under head. 3. Item 3 as village head. Baálẹ̀ wọn jẹ́ gbogbo yẹn. 4. Paragraph 4 is a proof of Onigboho headship of Igboho, a town which existed before the arrival of Aláàfin to the town. When Aláàfin left Igboho, he did not by any means whatsoever remove the headship status of the Onigboho, his grandson. In fact, Aláàfin left the town as he met it under the headship of Onigboho. Alepata, who was one of Aláàfin youngsters, left for Ọ̀yọ́ with Aláàfin and only came back to Igboho after 3 years to live in Igboho. By paragraph 7 of the report, the first sentence did justice to the current controversy as to who takes precedence between the Onigboho of Igboho and the Alepata of Igboho, caused by the decision of Western State government in placing the Alepata of Igboho over and above the Onigboho of Igboho, as it agreed that Onigboho is the head of the original settlers, but concluded unjustly without foundation that Alepata of Igboho has been recognized since Ọ̀yọ́ visitation as the head of Igboho. The report is attached herewith as Annex H. Ndemi believe work in favour of Alepata on a closeness àti relationship Alepata pẹ̀lú Aláàfin. Tẹ́ bá wá wo Aláàfin tuntun ẹ rí i pé ọba tó ń bá Aláàfin tuntun ṣe náà ní ọ̀nà oníbodè ti Igboho. Kálukú ń clinch, kálukú ń wá favour, kálukú ń wo ibi tí ọbẹ̀ ti sọ̀mùsọ̀mù àti ibi tí fọkànbalẹ̀ àti ìdẹ̀rùn ó ti dé balẹ̀ ayé òní ẹni tó lè defend òun. 4. Letter dated 21st January 1959 from Aláàfin Ladigbolu II further confirms the village headship of Onigboho over Igboho. The Onigboho of Igboho as the village head of Igboho was invited to come with his chiefs, namely Alepata. Ìyẹn ní lẹ́tà tó wá látọ̀dọ̀ Aláàfin Ladigbolu II ní ọjọ́ 21 oṣù kínní ọdún 1959. Lẹ́tà yẹn wà ń bí níbi t'Aláàfin ti sọ wípé k'Onigboho wá yọjú sóhun o pẹ̀lú àwọn ìjòyè rẹ̀, àwọn ìjòyè tó dárúkọ chiefs namely Alepata, Onibode, Boni and others who are all chiefs of Igboho under the headship of the Onigboho of Igboho. Alepata ló ní leader ọba tí wọ́n dẹ̀ recognize o. So how do you now do this? Another letter dated 17 August 1961 further affirms that Onigboho of Igboho had long been recognized as the village head of Igboho. He was the one usually invited by the Aláàfin to his palace to discuss important official state matters affecting Igboho town. Onigboho of Igboho was to attend the meeting with the Aláàfin with 2 of the town councillors in his capacity as the village head of Igboho. No other person or chief in Igboho was ever so recognized in Igboho by the Aláàfin. The letter attached herewith as Annex 7. Letter dated, mo ti ka gbogbo àwọn lẹ́tà yẹn lẹ́ẹ̀kan. Now ẹ já lọ sí àwọn mélòó ni wọ́n ti jọba ń gbòó rí. Kẹwàá wo rí ibi tí Aláàfin ti dé Ìgbòho. The names of the Onigboho since the founding of Igboho are 1. Aláyélúwà ọba Tóńdí, the founder. Mistake tọ́pọ̀lọpọ̀ wá ń ṣe ni pé gbogbo àwọn tó tẹ ìlú dùn àtàwọn tó so lórí lẹ́yìn wọn gbogbo wọn láti kà sọ́ba. Ó nígbà tí wọ́n tó gbadé gẹ́gẹ́ bí aládé baálẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú wọn, ṣùgbọ́n a máa ń kà wọ́n gẹ́gẹ́ bí àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin
so aláyélúwà ọba Tọ́ndí the founder, aláyélúwà ọba Òwìrìwàrà nìkejì, ìkẹta ọba Ẹ̀sìnrógunjó, ìkẹrin ọba Olúbọ̀, ìkarùn ọba Bísólú, ìkẹfà ọba Oyèwọ̀, ìkeje ọba Alápàdì Yọkọbí, ìkẹjọ ọba Jísọmọ, ìkẹsàn ọba Ọdúnọlá, ìkẹwàá ọba Dúródọlá Látìpó, ìkọkànlá ọba Àjàyí Tolúgbòde, ìkejìlá ọba Agbádẹ́rìn, ìkẹtàlá ọba Tẹ́wọ́gbadé, ìkẹrìnlá ọba Jíbóyèdé, ìkarùndínlógún ọba Oyètúndé, ìkẹrìndínlógún ọba Bíọ́dún, ìkẹtàdínlógún ọba Òtúgbẹ̀dẹ̀. Eléyìí ni Aláàfin bá lórí ipò, so wọn ò lè sọ fún wa wípé Alépàtà ló kọ́kọ́ jọba tàbọ́nà Oníbodè ló kọ́kọ́ jọba, mí sọmọ Ìgbòho, ṣùgbọ́n àkọsílẹ̀ ìtàn àti àrọ́bá ẹjẹ́ àṣèwádìí ẹ̀ dáadáa, ẹjẹ́ gbogbo ó ṣèwádìí ẹ̀ dáadáa. So Aláàfin sought refuge in Igboho during the reign of Ọba Òtúgbẹ̀dẹ̀ the 17th Onígbòho, 18 Ọba Àgànà, 19 Ọba Dáúdù. Nígbà tí Aláàfin Abísípà kú Onígbòho nìyẹn, Aláàfin left Igboho for New Yorùbá during the reign of Ọba Òjó Dáúdù the 19th Onígbòho, 20 Ọba Oyèbọ̀dé, 21 Ọba Adéjùwọ̀n, ìkejìlélógún Ọba Tọ́batẹ́lẹ̀, ìkẹtàlélógún Ọba Àkànmú Olúbíyì àkọ́kọ́ 1880 sí 1932, ìkẹrìnlélógún Ọba Ládèjì 1932 sí 1936, ìkarùndínlọ́gbọ̀n Ọba Lákùlẹ́yìn 1938 sí November 21 1952, Ọba Jeremiah 1954 sí January 1984, Ọba John Oyètọ́lá Bọ́lárìnwá Olúbíyì the second, October 8 1999 títí dàsìkò yìí. Onígbòho in council and Igboho chieftaincies Àgòrò, Ìkọ́làbà, Sọ́balójú, Àrùsà, Ìyálóde, Ààrẹ Àgò, Ẹlẹ́mọ̀sọ́, Ọ̀tọ́ Àgòrò, Balógun àti Mọ́gàjí. Olóyè mẹ́wàá náà wọ́n ní, no 11 Sẹ́ríkì ló sì 11. So mo nígbàgbọ́ pé a ti gbìyànjú lórí ọ̀rọ̀ ìlú Ìgbòho, a ti sọ bí Onígbòho ṣe débẹ̀, bí Alépàtà ṣe débẹ̀, bí ọ̀nà Oníbodè ṣe débẹ̀. So eléyìí tó kù wà lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ oòjíire gbé làálàntàgbẹ̀ Ọlọ́run ní pé kí sọ ta tiwa kọ́ láti wá sọ pé ìtàn ẹnìkan lọ́tọ̀nà ìtàn ẹnìkan ní ọ̀tọ̀nà, tiwa ni láti fi ẹsẹ̀ tọ̀dọ̀ wa múlẹ̀. Wá wà lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n láti gbé yẹ̀wò sọ́tọ̀ sí ọ̀tọ̀, sọ́tọ̀nà sí ọ̀tọ̀nà, sójúlówó ní sí ìsójúlówó, eléyìí kù sọ́wọ́ yín. Alágẹmọ tèmi ti bímọ ẹ̀ná, àìmọ́jó owó ọmọ alágẹmọ lọ́wà. Akandọ́ra Awikonko àìbò ní sùúwà dédé egun díẹ̀ ń tàlàbánú apẹ́ ẹ̀dùn, òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀, òkú òsì papọ̀ mọ́yàwó mi ìsọmọ Ìgbòho, àìsí ìdílé ọba ń bẹ̀. So kí ni tèmi n ò sì láàyò n ò ní pọ̀ sí ń bẹ̀ náà lọ́jẹ́ ńláǹfààní láti fẹsẹ̀ òótọ́ múlẹ̀. Bàbá wa rí nínú àwọn ọba tó kù táwọn náà ní tí wọ́n pè ní document tọ́lá kọ́lẹ̀ kí wọ́n kó fún mi n ó lò ó. God bless you. Ẹ like follow page mi lórí Facebook Awikonko television, Awikonko television. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV. Ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹja sọ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàrọ̀ òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàrọ̀ òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjò àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè àṣà àtàwọn àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè àṣà àtúnwò àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 8053270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +170 48912729. Awikonko Development Fans Club Worldwide. Ilé aláyọ̀ nílé wa.